Oh,
local level. Lati jo ma nse ni police college lododun. Sibon lote yi governor wa ni oluka ko lo se ile, o le sumo awara lu. Ki mo people le ba wa ti ayeye na. Eh, ni shoki. Ijoba n bodi gugu ala ngbadun e. Bendi bendi. Ki leyin resource. Wow. Ani bi gboro se nda si. Yeah, awan ngbadun e. Mo fe so angu community. Nitori for the first time, a ri joba to ko awara ilu mora lati se joba. We don't go in the bottom to top approach. We think what we want to talk in our community. Because we think about every bridge you do, every church you do, every commercial you do, every hospital you do, in the community you can do more. Our community is lonely. The job is to go to the bottom. That is decision making. Then he fell out of the way. By the way, by the way. Call everyone in the competition. He is number one. That's why we are going to the community loving governor. Our God giving governor. Community. So we score only 100%. How about this? I want for such a direct capital. This okay. Eki ubara surule kwado. Ah, moki dubo ara surule bata bata. Wapa on community leaders. They won't struggle day and night. Don't shiye taku taku. Mi nolo deniu. Mi negate ya dubo niu. Nepa muna lo niu. Kadubo ya wala lafia. Moki dubo kwe. Oku odun.
celebration Olúṣọlá Olúkọ̀yà láti Sùkúlérè wa dùn fún ìjọba yìí láti gbogbo ohun tí wọ́n ń gbé ṣe àti rí pé improvement ti wà díẹ̀ díẹ̀ nípa gbogbo àwọn ọ̀nà títúnṣe àwọn bíríjì tó tuntun ṣe sí gbogbo ibi tí ọ̀nà ò sí tí ọ̀nà ti ń wà ń bẹ̀ a dúpẹ́ fún Ọlọ́run fún akitiyan wọn bí àwọn pe ọ̀jọ̀gbọ́n kan ní olùfà twist a sì fẹ́ kí ó sì continue sí nítorí bá ṣe ń sọ yìí kò dé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ̀n míì náà nítorí náà a dúpẹ́ gan gidi lọ́wọ́ ní gbogbo ọ̀nà tí ọ̀nà ní tí owó oṣù àwọn òṣìṣẹ́ ní tí ẹ jẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ wa túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ní agbègbè tí kí làwọn kan tó kù tẹ́ fẹ́ kíjọba ṣe fún àwẹ́ kí wọ́n improve street lighting àti security yẹn ló ṣe pàtàkì. Èwo lẹ wá ṣe mílẹ̀ nìta. Community day fún wàrà community ni pé tọdún bá ti parí a ṣàjọyọ̀ wípé ọlọ́run dẹ̀mí wá sí gẹ́gẹ́ bí community pé a wà ní abẹ́ ìjọba ọlọ́run sì gbàdúrà wa. Orúkọ mi ni Ẹ̀dá Adébùjì, èmi ni Secretary Fashima Corps CDA Sùkúlérè. Ẹnu wa dùn púpọ̀ fún kan tí ìjọba tó wà lóde ń ṣe lọ́wọ́lọ́wọ́. Pàápàá nípa the state of headquarters. Jẹ́ pé mímọ olùdíje tẹ́lẹ̀ ẹ̀ka àwọn tán ti ṣe é sẹ́yìn tó jẹ́ kí omi yẹn àti ẹ̀fọn kó lọlẹ̀ kó dínkù. Bẹ́ẹ̀ni àtúnrí àwọn komitan tó ń ṣe ìkó pàápàá láti kó ilẹ̀ dọ̀tí kó wà ń ta àti pé àwọn neighborhood watch wọ́n ti produce láti ṣẹ́kì security then on that then wọ́n lè tún award àwọn láti ṣe ìyá tó fẹ́ kí ìjọba go try àwọn areas tó kù wọ́n disinte then wọ́n lè ṣe pé tó ṣe àwọn ọ̀nà torí ìgbà tó ìjọba máa bẹ̀rẹ̀ nígbà àwa nú ẹ̀rùn sẹ́ tó ìjọba tó bẹ̀rẹ̀ kó má di pé àbúta tó ṣe kó má bàjẹ́ ẹ̀ka dẹ̀ túbọ̀ máa múra sí ọ̀rọ̀ security pápá ní Sùlérè dáwọn ọmọ jàdùkú ẹ̀ mára yìí ní àgbò. Kí la wá ṣe mílíọ̀nù níta? Níta ṣe ní community day tí ọjọ́ CD ẹbẹ̀ ti community day ayẹ community day la fẹ́ ṣe lẹ́ni àdúrà wa ni pé olóyè Alhaji Tayode ọlọ́run kò lọ́ra ẹ̀mí wọn kó dáhùn sí fún wa ọmọ tá a fẹ́ ṣe mílíọ̀nù ọlọ́run gba àkóso pátá láti òkè nílẹ̀. So kérésì ń bọ̀ lọ́nà ẹ kí gbogbo àwọn community yín gbogbo àwọn community Sùlérè láti Orisiama tí ó dé àwọn tó kéré jù nínú CD business council aṣọ́pọ̀ ọdún láyé o àníbọ́dún lọ ọlọ́run adájọ́ ìdílé kankan. Orúkọ mi ni Taiwo Ọ̀rẹ́dọ́, mo ń gbé Sùlérè. Gọ́vnà wa Ambode, mo kí wọn nítorí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà gbogbo nǹkan tó ń ṣe pátá ní gbogbo wa ń gbádùn. Nǹkan tí ó kàn ní security cultism torí àwọn ọmọ kéékèèké láti primary ṣe wọ́n sì wà ń cult tó dẹ̀ ń ba ìlú jẹ́. Ẹ rí ọmọ mi tó bá bọ́ ara ẹ rí tó máa yà sẹ́yìn lóríṣiríṣi. Then ní àsìkò yìí a fẹ́ kí gómìnà wa kúrò aláwọ̀ pẹ̀lú street light ní everywhere ní Lagos State, not only one place, everywhere ní Lagos State. Kí ọpẹ́ sílẹ̀ bá ti ṣúbà ìkọ́tọ̀ náà kó tó dàbí London. As at now ní Sùlérè ń bí báyìí mo yìn wọ́n gan-an ni bí lè ṣe yìn wọ́n náà ni mo yin Chairman Sùlérè
tori isti governor nse na won na gba lo step on ye chama wa ajide won na se gan ni seri ni ti security ko ba wa mo kudu si tori awon mo le si poju lorun mo ju ladugo mi won si wa fo moto to fe gbe brain box olohun o je ko ri pe batari won pari ko mo kekeke ni won sise yen awon gbadura fun governor wa pe omo oye ati mo olohun tun ko ma fi fun won lati alaji masha city treasurer alaji masha city nípa nǹkan tí gómìnà wa tó ti ṣe dáadáa lára àwọn oríṣiríṣi ní stadium wa wọn ti bá wa tún ṣe dáadáa tó ṣe rí ìtutàtẹ wa lọ nínú wa dẹ́nu lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a fẹ́ kọ́ tún ṣe fún wa bíi kanáà wa wọn ti mú kàkà kiri òjò tó rọ̀ lọ omi ìgbẹ́ gbogbo ẹ̀ ló ń rùn kiri àwọn nẹ̀yẹ ti kún kọ́ ti ṣàn ní àwọn underground canal àní àrà àwọn canal tó wà ní ìta gbangba tá a fojú rí wọ́n pàtàkì tá a fẹ́ kó máa ṣe kọ́ lọ́wọ́ àpò gbogbo underground canals then títí wa àwọn náà ti níbò káàkiri agaga títà láti máa ṣàyè wọ́n ń fa ọ̀dọ̀ bridge tó bẹ̀rẹ̀ láti tẹ̀sílẹ̀ balógun tó parí sí iwájú àti máa lọ sí kánsù gbogbo ẹni tó wà tó dẹ̀ pé ó ń fa ọ̀dọ̀ fáwọn tó ń lọ àtàwọn tó ń bọ̀ ní gbogbo ìgbà ilé ìlànà afẹ́ kan bá wa ṣe àtàwọn kan tó bá kú tó ti yẹ wá ní sùkúlérè adẹ kí wọn ṣe àtàkùntà tó ń ṣe ọdún àmà fún wọn ṣe nínú àwa pẹ̀lú. Ẹ kí gbogbo community Christmas tó bọ̀. A kí gbogbo àwọn community wa láti orí síde kọ̀ọ̀kan tó fi wá kọ lórí wa àlàyé mr balógun àbáyọmí balógun lójó lórí síìtì sùn wa ọlọ́run àwọn wà pẹ̀lú ọlọ́run àwọn fún ọ ṣe àtún kí chairman wa náà ọ̀nàrẹ́bù tajudeen àjídé ọlọ́run àwọn wà pẹ̀lú wọn ọlọ́run àwọn fún wọn lálàáfíà tó péye ọlọ́run àwọn àwọn ṣe ń gbóṣẹ́ náà lókun. Bàtọ̀ mo lọ bọ́bọ́ ló wà dúró síbi eré àwa rotimi olúfẹ́mi adatọ lata ọpù lata àwa ni dókọ bright dantes ìdílé agbọ̀dé bó ṣe ń ṣiṣẹ́ bó ń ṣe ṣùgbọ́n ìyàgò tó ń jẹ wá pọ̀ lórí yìí ọba wa ọ̀nà wa tó bá ń gbé ọ̀nà wa ojú àti ẹ̀ wípé àwa là ń rẹ àwọn tá ń gbà bẹ́ẹ̀ ihò bẹ́ẹ̀ ó tó wọ́n rí ibi tó tó ẹsẹ̀ rúlà kan àbọ̀ ló yẹ pé kòtòkòtòkòtò ó wà gbogbo bẹ̀ rà gbogbo ní ó tiri ṣe gbogbo sí tiri ṣe gbogbo ìyẹn lójó bá dúró ọjẹ́ rí kaná wa it's another problem àti sọlọsọsọsọ pé kọjọ mọ́tẹ̀ bá wà kó rọ ó kún bàbájẹ́ sọ̀rọ̀ yìí kò ṣe èkó kò ṣe sọ kaná wa tójò bá ti rọ̀ wà problem tójò bá lè rọ̀ ní wà náwà kò sẹ́ni tó máa sùn lé ẹ̀ lọ́jọ́ ẹ̀. Ẹ̀gbọ́n wa fẹ́ kẹ́ kí ẹ̀gbọ́n ọdún bọ̀ ọdún bọ̀ ẹ̀bí gbogbo ara community ọdún. Ọdún tó ń bọ̀ yìí. Ẹ kí wọn. Ókè ọdún ọdún àyàbò fún wa o àti èyí jà mọ́dún o. Ẹ̀sọ́ máa fẹ́ sùn àtọ́ owó lẹ́yìn. Ọ̀dọ̀ wa ń ṣe security check ẹ̀yìn ilé wa àwa náà wà pẹ̀lú àgbè yàbá local government pẹ̀lú àwa ẹ̀yìn ilé akọ́sìmọ̀ pẹ̀lú ìsìn gbogbo fẹ́ẹ̀sì ní tajì gẹ́ẹ̀tì tí wọ́n ọ̀dì dáfúta máa ń tì ní 9 o'clock ókùn ló wà báyìí bájí ń sọ̀rọ̀ ó jẹ́ pé àgbè lè ṣe àwọn ewé kọ̀pẹ́sọ̀ gbogbo ẹ̀ gbogbo ara ń ṣe vigilante wọ́n tó bá lè tó àtẹ́jọ́ 20 tútù làmújáde lọ́wọ́ ládùúgbò nílé kankan tá a jẹ́ ibi jàlá ní lójoojúmọ́ àkínlẹ̀ lórí àwọn adílé ìdàkúrẹ́ chairman of federal proceedings a member of the cdc and the social secretary of the cdc extraordinary our amebuko has
always working tirelessly. He has done so many things in Lagos State now. Compared to so many things, say the roads, he's doing wonderfully well. Most streets even in Lagos are motorable. Unlike before, some inner streets are not even motorable. You can't even go there. And he's doing marvelously well. And just like an Oliver Twist, we always ask for more. Many community leaders will keep asking for more, and he's really doing it. Paul Christo is able because makes him complete his town, and he's doing wonderfully well. Like this community day now, he provided for all city of 7 local governments. Each community should be taken care of with about 250,000 each local government. That is marvelous. And our executive chairman Isu Lere is also taking good care of us. Evidently, governor did his own, he also did his own bit. So he has always been marvelous. So the CDS, he carries community leaders along. That is exactly what Kumia Mode is also doing. He respected the community leaders. He knows that community is the main people that can always be at the governance. May God bless you. Thank you very much. Christmas is coming. Greet your community. I want to use this medium to say thank you to all members of CDS, all chairmen present at this very occasion. I'm also wishing them an happy Christmas and New Year in advance. Introduce yourself, sir. Yeah, I'm Mr. Kayo Deshiro, the Assistant Secretary of Community Development. I've been back in Afobi, Kuwebe, but I don't brag it because they could have been really doing what you have there. So, kill the sonic by job and body as for development. We got the app, what's it attack you want for? I'm going to go to the community. That is away and near Fan. That is my daughter, that book. Okay, what to ban it? I go the lady, I go the dollar, which is people by a matter. So now, Christmas is coming. Wish your community happy Christmas. Well, you don't know why. I'll get Iraq, but I pay. I want to go to the house. A ko won ni awon ko to je pe ton ba le ton ba le da wa laye ara won won ni se align ni owo lapo a ko won a se bi make another of that ninu won de ninu wa dun ti won ba le fa lori obe lati ni training center ninu community because ni ta na won yo pupo to wu lati kebu awon kan bi ni pe gba la tun ma se bi but gbata ni bi si a le ti awon ati jowo ba le support wa ka ni permanent place ta ma le ma ti ma ko won ni kini lori then you know, more like you said, see, governor was so far. But if I don't have any new community, at very bound, yes. So you know what you must say, job about no one, Tani BC Ali. Somebody needs any space that you want, tobacco, get our materials, or can they say, but a day makeshift cover? In Lewa, the toilet base. Can they leave my phone to read job alone for any go ahead? Did you have any go ahead? So you know how to see governor was and then bala dura we all don't want to go on one le se to ma munu ara du si bayi lo to be ju be e mi mo ogun ati oye lati se aseyori
wa fi fun won. Mo fe ke shout out to community, Christmas is coming. E ki gogo won. Eh, Christmas odun Christmas ti de o, gogo eyin ara Idita community which is Johnson Street, Anima Shaun, Amosu, Oyetiran, Idita, Ayimu, Kennel, Imam Dauda, Bode Thomas, Eric Morrow, Boki gogo won pe Merry Christmas and Happy New Year, and all other communities within Surulere and Lagos State at large. Merry Christmas, God bless you all. Chairman Adeniji City, Itirai Shagasi, the Surulere local government. Mo dupe lowo Governor Abode, bi won ti gba ton ko gba joba. Awon ton mo kokan won ni ko le se, sugbon o wa se gudugbu mo beje lori oro security. Gbogbo ajale anfole anku, gbogbo e ti duro ti o ti lole leko ṣùgbọ́n kí wọ́n ti àwọn ọmọ tó ju wá ń rí ní community gbogbo yẹn ti lọ́lẹ̀ owó tó ti ẹ̀ nọ́lẹ̀ ti kẹ́rìtì lọ́tọ̀ nígbẹ́ kọ́kọ́ wá balẹ̀ ìlú ẹ̀kọ́ ìyẹn tó jẹ́ gbogbo àwọn páàkì wa ọgbọ́n ṣẹṣẹ tó ẹ̀kọ́ ọ̀sẹ̀ kó dọ̀tún ni ò lè kúrọ́ mú yóò sọ èkó di ọ̀tún àwọn tó wá sọ ọjọ́ kìíní pé kò lè ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ìpé gọ́vnà ó dẹ̀ gbéjọba náà lọ sọ́dọ̀ àwọn ó gbé lọ sí grassroots ó ṣọ ìpé grassroots gbogbo àwọn àgbàlagbà lu ọ̀dọ́ ìlú àwọn arúgbó ìlú ìjọba yẹn kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ ṣùgbọ́n gbogbo tí mo wá bẹ gọ́vnà fún because mo ti pàdé advisor lórí community àfi àti mo ti sọ fún ní program ìtìrẹ́ road iná tó wà bẹ́ẹ̀ street light bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ láti ní ọdún méjì sẹ́yìn wọ́n dẹ̀ ní jẹnẹrétọ̀ yẹn ló bàjẹ́ àdẹ̀tí àti rí advisor tó di gọ́vnà kan àti complain mú wọn kò ṣe so kó bá wa bójú tó kiri ọlọ́run a máa fi kún ẹ̀. Láti wá jókòó pẹ̀lú wa níbi lẹ́yìn
and the ball of the team, women of our team, the two women of our team, those who are near, sure, all are meant to do, like a man, or should you be making like a never? Very, I want you to do too much in rural integration. I want to be. No one wants to get one, but you know, in the town of Tushi, we will be doing that. What happened? We will be ready. I'm going to be humble. You don't want to change the hotel. I got it. Go for your grassroots. You know, a dealer will not be judging. Go look for my own power. I want a bad dealer saying, yes, yes, yes. Woman can't walk. More than she shared a better local government in our community. Taban Casorono, the Joba, Jojebe, Alap, Joba, Papo. Once you know, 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 24/7, I'm a man, you know, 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 ìdàgbàsókè ní gbogbo àwọn ibi tí àwọn òṣìṣẹ́ ti ń ṣiṣẹ́ àti àwọn tó jẹ́ pé iléeṣẹ́ aládàáni àwọn pépé pépéke díẹ̀díẹ̀díẹ̀ wà lè máa rí nǹkan ṣe. Ó dẹ̀ tún máa jẹ́ kí kíni gbogbo àwọn àìsàn á tún máa lè dànù. Torí tó bá mú jù àárín lè ṣe owó máa ń kó àìsàn kan máa ra wọn. So a dẹ̀ tún dúpẹ́ pé iṣẹ́ nìkan omi náà a mọ̀ pé nísìn ọ̀rọ̀ olómídé. Bó ṣe ń dùn máwọn kan ní odù máwọn ẹlòmíì, òun ló fi jẹ́ ká máa ṣe bọ́ọ̀wù káàkiri. Ọ̀tá ti rí pé gbogbo àwọn ìpínlẹ̀ ìbílẹ̀ tó ń lọ ń sìn, wọ́n ti ń ṣe omi fún wa káàkiri. A dúpẹ́ lọ́dọ̀ wọn, a dẹ̀ mọ̀ pé wọ́n bá parí sáà ẹlẹ́ẹ̀kejì. Gbogbo wa ní kọ́mí ìbílẹ̀ a máa dìde ara ìlú wa ní kọ́ntínítì ìyẹn ò kàn wá. Ẹni tó wà bẹ́ẹ̀ sí ní tó ń ṣe làwá mọ̀ a máa dìde a máa gbárùkù tì. A dẹ̀ ṣèlè rí pé ẹlẹ́ẹ̀kejì yẹn a lọ sáà kejì lágbára ọlọ́run tí ò ní sí gbogbo tó máa fàfà fẹ́. Ẹ̀mí mẹ́kẹ́ kí gbogbo ara sílé rè wọ́n kù mọ́ ọdún. Gbogbo ẹ̀yà ara sùn léèrè àti gbogbo ojú ẹkún múra ọdún o ẹkún palẹ̀mọ́ ọdún ọdún ayabo àní nígbàdújẹ́ o àní lógun àrùn ní sùn léèrè ọmọdé tàgbà wa nílẹ̀ sùn léèrè àti ní gbogbo ìgbẹ́ ìdílé èkó pátápátá àṣeyọrí la máa ṣe àní ríjà àrùn gbogbo bá ṣe máa ṣọdún náà ọlọ́run àwọn àpẹ̀lú wa owó la fi ń ṣọdún ọlọ́run àpèsè owó fún wa.